Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn eré ìdárayá látẹnu Adébọ̀wálé Ọláṣẹ́ni. Kwara United ti sẹ́ ìròyìn táwọn kan ń gbé káàkiri wípé ikọ̀ náà ti kéde olùrọ́pò fún akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Abdullahi Bifo tó rìnrìn àjò lókè òkun fún ìtọ́jú ìlera ara rẹ̀. Alága Kwara United Kúnbi Títílóye sọ di mímọ̀ pé Bifo gbàyè láti lọ rèé tọ́jú ìlera ara rẹ̀ tí àwọn aláṣẹ ikọ̀ náà sì fọwọ́ sí kí ó lọ. Ó wá fi kún pé àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bíi Lukman Ijaya àti Mukaila Iyala ni yóò máa tukọ̀ Kwara United nígbà tí wọ́n bá kojú Akwa United lọ́jọ́ àbámẹ́ta nínú ìdíje NPFL. Kano Pillars gbo ojú Katsina United mọ́lẹ̀ pẹ̀lú góòlù kan sódò nínú àtúngbá ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́sẹ̀ kẹtàlélógún nínú ìdíje NPFL. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ni wọ́n kọ́kọ́ gbé pàtì ní ìṣẹ́jú mọ́kàndínlọ́gọ́rin lẹ́yìn àkọlù látọ̀dọ̀ àwọn afurasí alátìlẹyìn Kano Pillars ní pápá àṣírí Sani Abacha nílùú Kano. Èsì ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ni yóò gbé Kano Pillars lọ sí ipò kẹrìndínlógún lórí àkàsọ̀. Ní báyìí, Yose Peseiro máa ní ìtọ́wò ìfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Super Eagles tilẹ̀ wà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ tako orílẹ̀-èdè Mexico. Ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún tí wọ́n là kalẹ̀ fún Super Eagles láti gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀ ọyọ fún ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ni yóò wáyé lọ́jọ́ ìsinmi ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Leeds United ti kéde ríra Brendan Aronson látinú ikọ̀ Salzburg fún iye owó tó tó mílíọ̀nù £28. Ẹni ọdún 21 náà ni ó tọwọ́ bọ ìwé àdéhùn abániṣẹ́ ọdún 5 léyìí tí yóò tẹnubodò lọ́dún 2027. Ìdúnàdúrà Aston Villa láti gbé Diego Carlos wá sí pápá àṣírí Villa Park ló ti so èso rẹ̀ báyìí. Ìrètí sì wà wípé láìpẹ́ jọjọ Aston Villa yóò kéde ríra agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Brazil náà. Agbábọ́ọ̀lù láàrin gbùngbọ̀n rẹ̀ pápá fún Chelsea Danny Drinkwater ti kéde èrò rẹ̀ láti fi Chelsea sílẹ̀ lẹ́yìn ọdún 5 tóun fúnra rẹ̀ ṣàpèjúwe gẹ́gẹ́ bí aláìṣèṣe rẹ̀. Danny Drinkwater ló kéde ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan níbi tí ó ti kan sára sí àwọn alátìlẹyìn ikọ̀ Chelsea fún àtìlẹyìn rẹ̀ níbi ọdún 5 tó ń lò nínú ikọ̀ ọ̀hún. Ìròyìn eré ìdárayá kò ní jù báyìí lọ. Adébọ̀wálé Ọláṣẹ́ni ló ní ẹ kú kalẹ̀.